Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Bàbá mi Ìmáàmù Adékúnlé Arọ́wàsí. Ẹ káalẹ́ sà, ẹ pẹ́ fún wa o. Isha Raimat Mojísọ́lá. Yes o, èyí amúlùdùn. Mo ń dáhùn. Ṣé ká bẹ̀rẹ̀? Mo fẹ́ káwọn èèyàn wọlé ni. Ẹ máa fún mi lóríkì yín bẹ́ẹ̀ yẹn jọ. Oríkì yín. Ṣé ká gbọ́rin ni? Fún mi lóríkì yín. Ẹ máa fún mi lóríkì yín bẹ́ẹ̀ yẹn jọ. Bluetooth mode. Máa fún mi lóríkì yín o. Connected. Àbá kò sí wàhálà. Oríkì yín ẹ máa fún mi o. Ẹ káalẹ́ o. Ẹ jẹ́ bá mi share rẹ̀ o. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Kẹ̀dẹ̀ máa foríkì ilé yín sí. Oríkì ìlú, oríkì ilé. Kó lè bá yá wa, ọmọléwo lẹ́yìn níbi oríkì ilé yín. Kẹ̀dẹ̀ gbé kíní birthday yín wá fún wa o. Bàbá yín ṣe. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káàbọ̀. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́ ẹ comment ká lè mọ̀ pé wà ń bẹ̀ o. Ẹ comment.
yẹ kọ́mẹ̀ntì. Ifálọmọ Ifáṣọlá ẹ káalẹ́ o àbọ̀rúbọ̀ yìí. Mohammed Awad ọmọ baálẹ̀ Mọdákẹ́kẹ́ Èkó Mọdékè sọ́rí. Mohammed Awad ọmọ baálẹ̀ Mọdékè Èkó. Ẹ ṣé bàbá mi forí kí n sí bẹ́ẹ̀ yẹn ká wá ṣiṣẹ́ ká kíra wa délédélé. Óyá Oriki ẹ káalẹ́ o, Ìyálóde Apẹ̀sádé oyè amúlùdùn worldwide. Khalifa Aliu Lai Alade ẹ káalẹ́ o. Mo tún gbé tuntun dé, Àpèkẹ́ mọ gbára mi dé o, Àpèkẹ́ alákọ̀ọ́lá orin, ọmọ tó ti lu ìyá gbọ́n, ọbọ̀ lọ́hùn máa já sóde tán, má sì já rògbò ẹ̀gbà mi. Ìbà gbogbo ilé, Àpèkẹ́ mọ kẹ́yìn olólùfẹ́ mi, ẹ̀yin bàbá gbogbo yín pátá mo kí, àtẹ̀yìn màmá mi, àtẹ̀yìn ẹ̀gbọ́n mi. Àpèkẹ́ mọ kẹ́yìn àbúrò mi, ẹ dákun ẹ jẹ́ kó yé wa. Àpèkẹ́ mọ kẹ́yìn àbúrò mi, ẹ dákun ẹ jẹ́ kó yé wa. Sàlámọ̀ lẹ́pẹ̀ yẹn wa. Àpèkẹ́ mọ sálámọ̀ fónílé o, onílé mọ sálámọ̀ fónílé o, onílé mọ sálámọ̀ fónílé. Torí bá sọ́sọ́ bá wọlé, tí ń dínà máa wò kó. Ẹ mọ̀ pára rẹ̀ ni ó fi ṣẹ̀sín, ẹ mọ̀ pára rẹ̀ ni ó fi ṣẹ̀sín o, ara rẹ̀ ni ó fi ṣẹ̀sín. Ewúrẹ́ tó bá wọlé, èyí tí ọba kàkó láyé, irú wọn ní dẹrẹ àmúsùn. Àgùntàn tó bá wọlé, èyí tí ọba kàkó rárá, irú wọn ní dẹrẹ àmúpa. Àgbò tó bá wọlé, èyí tí ọ̀ká kò rárá, àdẹ̀rẹ̀ àmúpaléyá. Àpèkẹ́ mo rí ìbà fáráyé o, Àpèkẹ́ mo rí ìbà fáráyé, Àpèkẹ́ mo rí ìbà fáráyé o, Àpèkẹ́ mo rí ìbà fáráyé. Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló fún Ọjájá Fújì. Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló fún wa ṣe. Ọ̀tá fẹ́ ṣe lénìí ní àwa, Ọlọ́run ló fún wa ṣe. Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló fún wa ṣe. Ọlọ́run ló ní á sọ̀rọ̀. Ọ̀tá fẹ́ ṣe lénìí ní àwa, Ọlọ́run ló fún wa ṣe. Ọlọ́run kọjá lè sọ, kọlọ́run kọjá lè sọ, kọlọ́run kọjá sọ̀rọ̀. Ẹ ṣàmì ẹ̀yin olólùfẹ́ mi. Kọlọ́run kọjá lè sọ, kọlọ́run kọjá lè sọ, kọlọ́run kọjá sọ̀rọ̀.
ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wa ọ̀la kọlọ́hún kọjá lè sọ ni. Ìyàwó gbé ṣùkọ bàbá wọn gbé ṣùkọ ìyá wọn gbé wúrà. Ìyàwó gbé ṣùkọ bàbá wọn gbé ṣùkọ ìyá wọn gbé wúrà. Àwọn tó sọ bó ṣì tán làwa ìyá wọn gbé ṣùkọ. Ìyá wọn gbé ṣùkọ ilé àwọn gbé ṣùkọ ìyá wọn fẹ́. Kọlọ́hún kọjá lè sọ kọlọ́hún kọjá lè sọ kọlọ́hún kọjá sọ̀rọ̀ kó fún wa lọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ bẹ ọ̀jájá ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wa ọ̀la kọlọ́hún kọjá lè sọ ni. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ gbìn. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ gbìn ká má fọwọ́ gbọ́mọ sí. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbọ́mọ wá sí. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ gbìn. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbọ́mọ sí. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbáyà sí ká má fọwọ́ gbáyà gbìn. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbáyà sí. Ká má fọwọ́ gbọ́kọ̀ sí ká má fọwọ́ gbọ́kọ̀ sí ká má fọwọ́ gbọ́kọ̀ gbìn. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbọ́mọ sí. Mi ò jó nísìnyí o mi ò jó nísìnyí o wá àti lọ àti bọ̀ ni wọ́n ń tẹ ẹran jẹ. Mi ò jó nísìnyí ajá tó yìí mo ò ní nísìnyí o ọ̀tá wa ò ní nísìnyí o ìmáàmù wọn sọ àti lọ àti bọ̀ ni wọ́n ń tẹ ẹran jẹ. Ọ̀tá wa ò ní nísìnyí. Ìmáàmù mọ̀ sọ gbogbo yín mo kí wọn lólódì kankan nílé orin. Àpèkẹ́ ògbódé aṣọ òwèdè mákùtà. Mo tún ti gbé kinní òun dé dásọ fún jẹ́ eléré. Ìlú jùmọ̀ kéré tèmi dọ̀la ọmọ Adéọlá dé ọmọ ọba tí fẹnu kọrin. Àpèkẹ́ òpó ti fẹsẹ̀ lálì. Àpèkẹ́ yẹ olóyè tọ́pọ̀ rẹpẹtẹ. Èyí àmúlùdùn wọ́dù àìdídé bí ọba bòmí. Ìyálóde Apẹ̀sà tún ti dé o. Ìyálóde Apẹ̀sà wọ́dù àìdídé bí ọba bòmí ni Àpèkẹ́ ògbódé aṣọ òwèdè mákùtà. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ wá sí ká má fọwọ́ gbọ́mọ gbìn. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbọ́mọ sí. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ gbìn ká má fọwọ́ gbọ́mọ gbìn. Ọ̀jájá fújì máa ṣàmì o ká má fọwọ́ gbọ́mọ sí. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ gbìn. Ajá tó yin yẹn dápẹ́sà ní o ká má fọwọ́ gbọ́mọ sí. Ọmọ lára ọmọ lè jẹ́. Ọmọ nígbẹ̀yìn ọ̀la. Ọmọ níbẹ̀rẹ̀ ọ̀la. Ilà bá fowó rà bí ọ̀sọ́mọ. Ọmọládé. Ọmọ níyìn. Ọmọ lẹ̀yẹ. Abẹ́ mọ̀ pé bí wọ́n bá bú ní lẹ́yìn bàbá sílé ọmọ ẹni ní sọ fún ni. Ìnẹ́kú fèrú bojú. Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò òní. Àpèkẹ́ bí aládé ò sí nílé ọmọ ẹni ní jogún ẹ̀bù. Ẹ mọ̀ pé bọ́n bá bù ní lẹ́yìn bàbá sílé ọmọ ẹni ní sọ fún ni. Ìnẹ́kú fèrú bojú. Ọ̀gẹ̀dẹ̀ fún fọmọ rẹ̀ rọ́pò. Àpèkẹ́ ògbódé ẹ̀mọ́ gbóhùn ẹnu ni Àpèkẹ́ ògbódé gbajúmọ̀ ọmọ bá ara o. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣàmì ká má fọwọ́ gbọ́mọ sí. Ká má fọwọ́ gbọ́mọ sí ká má fọwọ́ gbọ́mọ sí. Ifá lọmọ dákun máa ṣàmì ká má fọwọ́ gbọ́mọ wá sí. Àpèkẹ́ ògbó ẹ máa gbóhùn ẹnu ni.
òkú lákàn òsílẹ̀ ayé ọmọ ńlá níbẹ̀. Àpèké òkú ẹja pawọ́pọ̀ ká panupọ̀ ká táwọn ọmọ wa. Torí ọmọ ẹni ní ń pè ní débi tọ́ga. Àpèké ọmọ Adéọlá. Ọmọ tá a bá bí tá a kọ́. Òun ni ògbélé tá a bá kọ́ tà lẹ́yìn wọ́ọ̀la gbogbo wa pátápátá ẹja kọ́mọ wa. Ká má fọwọ́ gbọ́mọ̀ sí, ká má fọwọ́ gbọ́mọ̀ sí, ká má fọwọ́ gbọ́mọ̀ gbé. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀sà mi ká má fọwọ́ gbọ́mọ̀ wá sí. Gbogbo ẹni tó ti gbé Elédùmarè oníjọ́mọ́ ó kú mọ́ wa lọ́wọ́ kò ní kú mọ́ wa lójú. Àgẹ̀ tí òbí Elédùmarè ọbẹ̀ yìí. Kò sẹ́ni tí Elédùmarè ọkọ ọmọ mọ́lé ayé àsìkò tábí náà ni ó ti ìgbò gbogbo wa pátápátá. Ẹ jẹ́ lọ ṣe sùúrù gidi gan. Kọ́lọ́hún kọjá lè sọ, kọ́lọ́hún kọjá lè sọ, kọ́lọ́hún kọjá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wa ọ̀la, kọ́lọ́hún kọjá lè sọ ni. Àpèké gbogbo lé mo kí Àpèké òpó sẹ́mi olólòdì kankan. Ìlú jùmọ̀ kí Àpèké ọmọ bàálù ra wọ̀. Àpèké òpó mo rí bàbá mi. Dáṣọ fún jódí ọmọ ọba tí pẹ̀lú kọrin kòkó lé Àpèké tí sojúdò tẹnìkan èéjì ká. Ọmọ àbíkú solóògùn dédé mo rí bàbá mi. Túkí balógun ọkọ̀ àfìdíbalẹ̀ níbẹ̀ wọn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá gbogbo yín pátá mo kí Àpèké sẹ́mi olólòdì kankan jájá ọ̀tọ́rìtì ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ wọn. Àwọn tàkà ń kọ́ ṣé wọ́n bẹ lálàáfíà ara. Àyà àtà gbogbo wa níyàwó ọ̀kú. Àkọlà fún gbogbo ọmọ olórin. Ayé òní ṣe tí ò sọ̀rọ̀ gbogbo wa. Gbogbo bá a bá ṣe ń wí yóò máa dùn létí àráyé. Yóò máa dùn bí oyin bí ìrèké o. Yóò máa dùn bí oyin bí ìrèké. Yóò máa dùn bí oyin bí ìrèké o. Yóò máa dùn bí oyin bí ìrèké. Àṣẹ̀ṣẹ̀ rú ewé yéyé o. Àṣẹ̀ṣẹ̀ rú ewé yéyé o. Yóò máa dùn bí oyin bí ìrèké o. Ọ̀jọ́jọ́ ọ̀tọ́rìtì náà gbọ́ bí mo ṣe sókè àwọn bàbá tèmi. Ọ̀rọ̀ gbogbo wa oníkorò létí ọ̀ráyé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Gbogbo ọjà tẹ́ ẹ bá dáwọ́lé. Àtàjèrè lẹ́màtà ẹ máa sàmì àṣẹ. Gbogbo ẹni tọ́lọ́mọ lókèèrè. Onífòkó ọmọ wa rẹ́ńsẹ́ sílẹ̀ máa sàmì àṣẹ. Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Ọlọ́run oníjọ́ yálé kó wá. Ọmọ lọ́yẹ ká kọ́kọ́ kẹ́ ká tó ṣoge. Ọmọ lọ́yẹ ká kọ́kọ́ bí. Ìyá onílé òkè tí fi wá ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ bá kú pẹ̀tẹ́ sílẹ̀ ṣòfò. Ọmọ lọ́yẹ kọ́kọ́ bí. Ìlà ọmọ lérè láyé ń dé. Kèlé ọmọ lérè láyé ń wé. Ẹ̀fọ́ ọmọ lérè lókun táyé ń jẹ. Ìlà ọmọ lérè láyé ń wé. Ìgbà tó bá dùn máa jẹ àkáwọ́ lórí. Ìgbà tí bá dùn kọ́ máa kàn láyé. Ìgbà tó bá dùn máa jẹ àké. Ìgbà tọ́mọ bá ṣoríire ká má kábàámọ̀ níta wá o. Ìgbà tó bá dùn máa jẹ àké. Àpèké yẹ mọ̀ sókè àwọn bàbá ẹ̀yìn níbo láti bí yín lọ́mọ. Ìgbà ló kọ ká mọ̀ lù gbá jẹ́. Bẹ́ẹ̀ ni àwo ló kọ ká lè mọ̀rú àwo ni. Bẹ́ẹ̀ ni kèrègbè kúkú ló kọ méjì àgbè ní kúkú jẹ́. Àpèké mọ̀ lókè àwọn bàbá ẹ̀yìn tó bí yín lọ́mọ. Tìgòtìgò láàárọ̀ tí èèpo ọmọ Adéọlá. Àpèké ògbó ẹlẹ́mu èéjì àgbàgbé ẹmu lọ. Àpèké ògbódé aṣọ ògbèdè mákúta. Èmi yàtọ̀ nínú àwọn ọmọ bàbá mi. Àpèké àwọn òbí mi kẹ́yìn bẹ́ẹ̀ wọn òbí mi ṣáájú. Ìlú Jùmọ̀kẹ́ Àpèké mo rí bàbá mi. Àpèké ògbódé ọlọ́rọ̀ ọmọ bàrà o. Fáṣọlá Ìfáwọlé. Bá mi olówó ọ̀pẹ.
bàbá ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ wù. Bàbá ẹ̀kọ́ ọjọ́ méjì sí mẹ́ta ẹ̀kọ́ ọjọ́ gbọ́rọ̀ bí ọwọ́ aṣọ. Akú dédé wòye akú sàmánì ìgbà. Ìgbà oníparí ọwọ́ wa dànù ẹ máa sàmì àṣẹ gbogbo yín pátá lọ́mọ báńkì. Ìlú Jùmọ̀ká àpèkẹ́sẹ́ mi ò lólódì kankan. Àṣàdé mi ládé o, àṣàdé mi ládé. Àṣàdé mi ládé o, àṣàdé mi ládé. Ìṣẹ̀ṣe rọ̀ mí lọ́rùn, àṣàdé mi ládé. Ẹ̀sìn dé mi ládé o, àṣàdé mi ládé. Àṣàdé mi ládé o, àṣàdé mi ládé. Ìṣẹ̀ṣe rọ̀ mí lọ́rùn, àṣàdé mi ládé. Àgbẹ̀ ká mo rí bẹ́ẹ̀ yẹn ajúnilọ́ tó máa lọ. Ajá Tóyìn Ọlájàmíù àgbẹ̀kẹ́ òpómúlérò òun sì mọ̀ kí bàbá rẹ̀ òpómúlérò lẹ́mọ̀já lẹ́kàn. Àbílódé sú ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ́wọ́ mi. Ìgbà sọmí òrírí kí ni wọ́n wọ̀ lámúre. Ajá Tóyìn Ọlájàmíù òpóròsọ òpó kan dúdú. Àìdè òpóròsọ òpó kan dúdú wọn tá òpó mọ̀já lẹ́kàn. Àjẹsúnmú sí ilẹ̀ ẹ̀jẹ̀gbẹ́sù nílé amúkúdé ni. Àjẹfẹ̀yìn tilẹ̀ jẹ́sù ègbodò nídàájọ́. Ajá Tóyìn èèyàn tí ọba lómi lámọ̀kọ́ má jẹ gbẹ̀sù wàtá òpó mọ̀já lẹ́kàn. Àbílódé sú ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ́wọ́ mi gbá sọ mí òrírí kí ni wọ́n wọ̀ lámúre. Àbílódé sú mi o ẹ kì wá tá o ìwà tá ara ọyún o ẹ kì wá tá mórí délé. Àbílódé sú mi o ẹ kì wá tá o ìwà tá ara ọyún o ẹ kì wá tá mórí délé. Abdulrahman Ọláìdé ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ wò. Ọláìdé ọmọ Olúbọ́dún ilé ọmọ Olúbọ́dún bá ti gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lù mí. Agbèfẹ́lẹ́ di tìmù. Ẹ̀yin lẹ́pọ̀ lè kọ́ wájà lọ́jọ́ ọjọ́ tí bàbá yín tún polówó pé kọ́ wá mú. Ọláìdé Olúbọ́dún ebi kí bàbá yín lè bá rí jẹ́mẹ̀ ní Olúbọ́dún bá ti gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lù mí. Ẹ̀yin lọ máa kẹ̀yìn sọ̀rọ̀ tí ọba lówó nù. Ọmọ àjìnlẹ̀ tẹ́jọ́ tá a bá gélé rí ọmọ Olúbọ́dún. Bàbá yín ní kú tí ọba pàdé àjìnlẹ̀ sí ni Olúbọ́dún ọba ti gbẹ́jọ́ ẹlẹ́jọ́ lù mí. Ọmọ Olúbọ́dún o onílò ní jẹ́ wọ́n sì mọ̀ kí bàbá rẹ̀ àbùkù oníkẹ́ ọlọ́run nípa nílẹ̀kùn. Ọmọ Olúbọ́dún ṣàkídìlẹ̀ o ọmọ ògùn ọ̀rọ̀ kín àgbẹ̀dẹ o ọmọ ọ̀rọ̀ bàbá o àkídìlẹ̀ o ọmọ ògùn ọ̀rọ̀ kín àgbẹ̀dẹ o ọmọ ọ̀rọ̀ bàbá Adédìgbà bí ọdún gbogbo yìí mo kí wọn lólódì kankan. Aliu Mudasir Babátúndé àrẹ̀sà jẹjẹ ní ojú ti lálọ́ parí lọ́lọ́ ọmọ epo ló ṣe é jẹ̀sùn onílé ara rẹ̀ tàbí délé kó wíjọ́ ọmọ sèní epo sèní kẹ̀tẹ́ Babátúndé ní bára rẹ̀ sà nínú ọmọ wọlé púpọ̀ níyàmọ̀dé lára ewúrẹ́ kúnlé ara rẹ̀ sà mọ́ bá wọn sí gbogbo ẹ̀sìn wọn mọ́ bàbá yín fẹ́rẹ̀ wọn sí àgùntẹ́ kúnlé ara rẹ̀ sà Babátúndé àpèké ògbómọ̀ gbogbo ẹ̀sìn wọn mọ́ bàbá yín fẹ́rẹ̀ wọn sí ẹ̀sìn wa wo ní ara nẹ́jà ẹ̀wà kápó lápò ẹ̀kápò lápò wọ́n ní àlọ́rẹ̀ èsìkín àti rù ní ògbé wálé ará àlẹ́jà epo bá yọ epo rẹ̀ kí ojú omi òdì mo ní ọmọ àtẹwà lọ́pọ̀ mọ́ ọmọ abẹ́lẹ́pọ̀pọ̀ àjèjì ọmọ ní ojogún ẹwà lọ́dọ̀ rẹ̀ Babátúndé ọmọ abẹ́lẹ́pọ̀pọ̀ mi o ọmọ abẹ́lẹ́pọ̀pọ̀ mi o ẹ̀bá ń kàdìdé ara rẹ̀ sà o ọmọ abẹ́lẹ́pọ̀pọ̀ mi o ọmọ abẹ́lẹ́pọ̀pọ̀ mi o ọmọ àjèjì orí rẹ̀ sà Túnjí Balógun pa fìdíbalẹ̀ níbẹ̀ wù àpèkẹ́ wọn sì máa kí bàbá rí ọmọ Balógun dà ọmọ Balógun rèé òwe ọmọ Balógun dà ọmọ Balógun rèé òwe ẹ̀rù ń bà yín ẹ wí o ẹ̀rù ọ̀bọ ọmọ Balógun ẹ̀rù ń bà yín ẹ wí o ẹ̀rù ọ̀bọ ọmọ Balógun
ọmọ balógun náà wọ́n ti mọ̀ kí bàbá rẹ̀ lónìí. Àpèkẹ́ ògbódé aṣọ òwèdè mákúta. Ó jára ọmọ bẹ́rìn lókun ẹ̀sìn tún jí balógun. Bọ́ ti kú yọ níyàn mo nípa láriwo. Dọ̀dọ̀kúnlẹ̀ olókun dání má. Ìwọ fà á, èmi fà á. Ẹni bá jámọ́ lọ́wọ́ eléni níjó lókun ẹ̀sìn. Èèyàn tí ò jámọ́ lọ́wọ́. Túnjí balógun eléni níjó lókun ẹran. Bọ́sì kú yọ níyàn mo nípa láriwo. Dọ̀dọ̀kúnlẹ̀ ọmọ ẹwà tọ́ta tó ní owó lọ́wọ́. Túnjí balógun lẹ́hùn ó sì mọ̀ kí bàbá rẹ̀. Olókun ẹ̀sìn Ìbàdàn. Ọmọ ìbólókun ẹ̀sìn Ọ̀yọ́ jẹ́. Torẹ́ni tó bá rọ́jú bọ́ba kú lá máa pè lólókun ẹ̀sìn. Ẹni tí ò rọ́jú bọ́ba kú lá máa pè lólókun ẹran. Rọ́jú bọ́ba lówó lọ́wọ́. Rọ́jú bọ́ba dádé. Àpèkẹ́ ògbó wọn sì mọ̀ kí bàbá rẹ̀. Kébà ń kú sàlùjọ wọn sì mọ̀ kí bàbá rẹ̀. Kébà ń kú sàlùjọ ọmọ òkú gbọ̀rọ̀ tọ́tọ̀ yọ lé wa. Ìládòdò àmọ́ ládòdò. Ìkélala máa kélala. Níbi ká bẹ̀rẹ̀ mọ́lẹ̀ nínú ká mẹ́rìndínlógún ká máa yẹn séríkí ká yẹn balógun. Ká yẹn làlà bàbá àwọn òsì ẹ̀yọ̀ Túnjí balógun. Níbo la àgbélé akélòkun lọ́yọ̀ lẹ́sí. Ẹkú sálùjọ ọmọ òkun gbọ̀rọ̀ tọ́sọ̀ yọ lé wa. Mo délé àrọ́jú bọ́ba kú. Sàlùjọ mo ní kí lẹ́bùn mi tó máa lọ. Wọ́n ní bàgbà láwọn máa káṣí. Ọmọ mo dúró ọwọ́ mi ò tẹ tó ṣí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tẹ tó ṣí. Lọ́pẹ́lọpẹ́ àgbàkan mi ló ní dẹ́bùyẹ̀kẹ́. Mo bá dẹ́bùyẹ̀kẹ́ ìsìnkú mi lójú, ìsìnkú mi nímú, ìsìnkú mi lẹ́nu. Mo wá gbé sí dọ́jà yín sí ọ̀tà. Yèyé amúlùdù mo gbé sí dọ́jà ìsìn olólérí. Wọ́n ní ta ni ó ra sin àdúgbúlẹ̀ ká. Nílé oníjàrá ọmọ bẹ́rìn lókun ẹ̀sìn gbọ́ ti kú yọ ọmọ nípa láriwo dẹ̀dọ̀kúnlẹ̀ ọmọ àtẹwà béèrè. Àtọ́mọ arọ́jú bọ́ba kú àtọ́mọ arọ́jú lówó lọ́wọ́. Òṣì ọba wọn lálejò gbogbo yín sámòkì. Ọ̀jájá ọ̀tọ́rìtì wá fìdíbalẹ̀ níbẹ̀ wọn. Ajíbógundé làgbà yàrá gbòsògùn gbógundé ọmọ agbóngbá orí kékèké. Ọ̀jájá ọ̀tọ́rìtì ẹkú lágbà ìmọ̀ bìrókò tó ní owó lọ́wọ́. Ọjọ́ kìíní ọjọ́ níjẹ́ ọmọ arọ́jú lọ́ba lówó. Bàtà àgbá ni wọ́n ti lù lọ́jẹ̀ lérí. Ọmọ arọ́jú bọ́ba kú sọ́ba. Ọmọ làgbà yìí sọ ń gbókè àwọn bàbá rẹ̀. Ọmọ Ajíbógundé ló gbé tigi débẹ̀. Àrèpagídà sọ́gídọ̀ tó yẹ. Làgbà yọ ọ̀bọ bàtà. Egungun ọlọ́jẹ̀ ọ̀bọ kàfo. Wọ́n ní ẹja bí lókìlì abẹnú ajá gúrúgúsù. Ẹkú lágbà ìmọ̀ ìrókò sọmú ní àgbẹ̀pọ̀n. Àpèkẹ́ ògbó wọn sì mọ̀ kí bàbá ẹ̀yìn. Ọmọ Ajíbógundé làgbà yàrá àgbòsòkun ọmọ agbóngbá orí kejì. Ọ̀yá kọ rídà mi kàkà rídà mi bọ́yá máa réwọ́ lọ́jọ́ mọ̀ lórí rẹ̀. Ajíbógundé ńlẹ́ ọmọ àbíròkò sọmú ní àgbẹ̀pọ̀n. Ọ̀tún ẹ̀yìn gbẹ́gi òsì ẹ̀yìn ìyẹnà. Ó wù yín kó wù yín lẹ̀ ẹ̀kọ́ là lóde lóró lélẹ̀ bàbá tó bí yín. Ọ̀jájá ọ̀jẹ́ nílé o ará àgbòsòkun Àbúkọ́kúndé làgbà yìí gbogbo lé ń kọ́. Ọ̀jẹ́ nílé o ará àgbòsòkun Àjíbógundé làgbà yìí gbogbo lé ń kọ́. Ọ̀dà bẹ́ẹ̀ ó ṣe déédéé. Ìmáàmù Mọ̀tọ́ Adékúnlé Arọ́wà sí gbogbo yìí ni wọ́n máa kì í lọ́kọ̀ọ̀kan. Ilé ọmọ ẹlẹ́rìn mọ́sà nílé olówó owó nílé ọmọ eléwé ládọ́gba. Ìmọ̀dún ọgbọ́n ẹnìkan ṣòro mọ̀rẹ́ nìkan ọ̀dọ́gbọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan gbà lórí abẹ́ lọ́jà sí. Adélẹ́sàn lù mọ̀ọ́dún ọmọ alógbó tòun ti wò lábẹ́ aṣọ. Ẹni ìmọ̀ọ́dún bá fòkó bàbí ọba lóyún dájú ṣáká ọmọ lọ́tán lára olúwa rẹ̀. Ẹni ìmọ̀ọ́dún bàtà lọ́fà bí ọba kú kó tó dọjá alẹ́ a máa torí wọ́wé lọ bí iṣu.
ìmọ̀dún ọmọ ẹlẹ́rìn tíjọ́dọ̀ ọ̀gùn bá a ní ọ̀dọ́ ọ̀gùn làtọ̀ èèyàn àtòsí lábẹ́ obìnrin odò tó bá ń tí ọmọ adélé sanlú mọ̀dún alógbó tòun ti wo lábẹ́ àṣọ ìmọ̀dún ọmọ ẹlẹ́rìn tíjọ́dọ̀ ọ̀gùn. ẹ̀yin lọmọ kí gágá sí gá èyí tó yà dínà lẹ́rìn ní gbogbo ẹlẹ́rìn lọ́jọ́ ọjọ́ sí. kọjẹ́rẹ́ ẹlẹ́rìn ó lè rògbò bá a mímọ̀ sọ Adékúnlé àrọ́wá àti ìwọ̀ fáwọn olè ròdò lọ́pẹ́lọpẹ́ ọ̀yájú kan ọ̀mọ̀ràn kan wọ́n ní ẹ̀ka rẹ̀ nù gbọ́ngbọ́ngbọ́ lówó ẹ̀ lọ rè é mú dẹ̀ wá. wọ́n ní ẹ̀tọ́jú afọ́jú méje abuké méje alàlá méje adití méje afọ́jú kẹdùlẹ̀ gbogbo lówó ìgégi lọ igi ń dún kàràrà igi ń dún kòròrò kíní kan dún wìrìwìrì níkùn kí afọ́jú sẹ̀dúnlẹ̀ omeriwọ̀ gbólé bàbá yín. ìgbà tó délé kejì ẹ̀wẹ̀wẹ̀ ara lálẹ́ ẹ̀kẹ́dùn mọ́lẹ̀ nílé olówó ìgégi lọ igi ń dún kàràrà igi ń dún kòròrò kíní kan dún wìrìwìrì níkùn kí ara lásẹ̀dúnlẹ̀ omeriwọ̀ gbó. afọ́jú àgbẹ̀kọ́ pẹ́ mọ́ gbókè àwọn bàbẹ́ ẹ̀ wá láti títí ọgbọ́n yàgò àti títí ọgbọ́n tó rárá òun náà ẹ̀kẹ́dùn mọ́lẹ̀ nílé olówó bàbí ìmáàmù mọ̀tọ́ Adékúnlé àrọ́wá sí. ilé ẹlẹ́rìn mọ́tàmọ́wọ́ àwọn tí lòun náà yín kékeré lọ igi ń dún kàràrà igi ń dún kòròrò igi ń dún kàràrà igi ń dún kòròrò kíní kan wá dún wìrìwìrì níkùn kí. àdìtí ọgbọ́n yàgò bẹ́ẹ̀ ni ọgbọ́n tó rárá àdìtí lọ́wọ́ padà kéèké òun náà jálé bàbá yín. ìmọ̀dún ọgbọ́n ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà lórí àṣẹ lọ́jà sí. adélé sanlú mọ̀dún wọ́n sì mọ̀ kí bàbá ẹ̀dú o ẹlẹ́rìn mọ́ ṣá o owó nílé o mọ̀dún o ẹlẹ́rìn mọ́ ṣá o ẹ̀dú o ẹlẹ́rìn mọ́ ṣá owó nílé o ẹ̀dú o ẹlẹ́rìn mọ́. Ifá lọmọ Fáṣọlá àbọrúbọyè nílé Ifá. Ifá lọmọ Fáṣọlá àbọrúbọyè lọ́dọ̀ gbogbo babaláwo. Mo kí babaláwo rojú kókó yèyá amúlùdùn mo ní báyà torí àbọrúbọyè tí ń ṣe ní Ọ̀rúnmìlà dákun dábọ̀ kó fi èdénú. Babaláwo akótilé ewúrẹ́ jiyẹn àgbà ikùn lémọ̀ yorù tọ́ka tẹ àrólé bá ní Ọ̀rúnmìlà tóbi dá ayé yẹn àpèkẹ́ ògbó wọn máa kẹ̀yìn bàbá ní àpèkẹ́ ògbódé gbajúmọ̀ ọmọ bá ara wò ìgbómọ̀ rẹ nílé àwọn bàbá rẹ ọmọ balẹ̀ mọ́dékè àpèkẹ́ kárólé là kí bàbá bẹ́ẹ̀ bá délé ìgbómọ̀ rẹ ọmọ alágbàdo di ọmọ àtẹ̀pẹ́tẹ́ ojú omi ọmọ kéèkèlè lódò ó sẹ̀yà ọdẹ mi ní bàrà àdí omi kò sí ní sẹ́sí mi lẹ́nu. ìgbómọ̀ rẹ o àwọn ewé wòyí ti láwọn ọba kò sí ṣe wọ́n ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ ni wọ́n bá bomi kò sí mú. mẹ́mẹ́jì àwa gbogbo yín mo kí o. àwọn ewé wòyí ti láwọn ọba kò sí ṣe wọ́n ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n bomi kò sí mú. ìwọ́n láwọn bá ṣèyà ṣe wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bómi ṣẹ̀yà wẹ́sẹ̀. ìgbóhùn ọ̀rẹ́ ọmọ aláyà ló lè gbélé ńlá. ọmọ balẹ̀ ẹmọdékè gbogbo yín mo kí wọn lọ́lọ́dì gẹ́gẹ́ Fálọmọ Fáṣọlá. Ìgbòho mọ wà wọn ò tí ì lọ. ẹ̀yin lọmọ olókè mẹ́ta tí bẹ́ẹ̀ ń gbòho mọ̀lẹ́. ìkan ṣe mí ní dábọ̀dábọ̀ kan ṣe ní máa rọra. ọ̀gá nígbà tó ọmọ náà kí lọ wá gbòmọ̀ rẹ fún gbòmọ̀ rẹ ọmọ aláyà ló lè gbélé ńlá bẹ́ẹ̀ múlẹ̀ lókè àyín wọn nílẹ̀ bàbá wọn ni ọmọlẹ̀ gbogbo kìkì ejò. Ìgbòho lèmi wá o Ìgbòho lèmi wá ẹ̀yin Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde
òó lèmi wá o mo dúpẹ́ dẹ̀ra bá mi àlàáfíà wà nílẹ̀ yó mo dúpẹ́ dẹ̀ra bá mi àlàáfíà wà nílẹ̀ yó mo dúpẹ́ dẹ̀ra bá mi àlàáfíà wà nílẹ̀ yó wẹ́mẹ̀dì á wà gbogbo ipò kí wọn ò lólódì kankan. Kàlẹ́fà Abdullahi Alábí mo kí yín dénú mo kí yín kára Alábí ọmọlé Akínwùmí ní Ṣakí o Ṣakí ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá àjẹjẹ báyìí bàtà bàrí tẹrú tọmọ níbo ológun ọ̀kárẹ́ àtàbàrí ọkọjà bọ́dídé eré ẹran ní sólókùn bọ́dídé ọjà gẹ́rẹ́ ní já àtàbàrí kọ́ wálé Ṣakí kò lè ọkọ̀lẹ́ oko nírọ́ Ṣakí tún wá kẹ́ni tí ń rẹ́ nìyí jẹ alálùwọ̀ abala púpọ̀lọ̀ ẹ̀kún bímọ síbi tájà ọ̀bọ̀lọ̀ gbó ẹ̀kún bímọ síbi tájà ọ̀bọ̀lọ̀ wọ̀ tọ́ba gbogbo àjíjíjẹ fẹ́ni tí wọ́n jẹ kiri Ṣakí ògùn ọ̀rọ̀ kẹ́ àgbẹ̀dẹ bàbá ẹ̀yìn ọ̀rọ̀ bàbá pàkó nípa kọ́lá àrí Ṣakí ẹni ẹlẹ́ni ní bá nìyí rí tẹ́ni. Muhammed Awal tẹ́ ẹ bá délé báńkì dókítà tèmi Dr. Ìdáwẹ̀ nítọ́dá níwà bí Òṣùmàrè oníbàjẹ́ mọ́tàmí àṣẹ Ṣakí onídàrú gbogbo yín mo kí Adéwùmí Ọlámídé Àṣàkẹ́ dára lẹ́wà kọ̀ lábà wọn dúdú parí ọ̀la ń ó sì mọ́ kí yeye mi yá mi Àṣàkẹ́ ojú òní ti ọ láyé. ọ̀rọ̀ mi ò ní sọ lọ́hùn ọba ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn ìyẹ́tọ́yìn ájà ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn ẹ̀sà mi ò ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn bómi bá pẹ́ lẹ́yìn ẹja làárẹ̀ já mú o ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn Alimudashir Babátúndé Ìsẹ́yìn Orò ọmọ ẹbẹ dímọ̀kọ ọmọ odò ọba tọ́lá lé sẹ́yìn yín já gbogbo yín mo kí wọn lólódì gangan ìlú ẹ̀yẹ kìkà pọ́nlé níbi tí ojú gbé kú ní tọ́jú ẹnu lọ ìlú ẹ̀yẹ kìkà pọ́nlé níbi tí aṣọ òfin ti gbé wuyì lọ́rọ̀ wọn olùpọ̀jọ́ bí ni wọ́n ò ní bẹ̀bẹ̀ aṣọ òrò ń jẹ́ sọ ọmọ àgbẹ̀jọyè ẹ̀mẹ̀wà Ìsẹ́yìn mọ́ wà àwọn ò tí ì lọ nínú aláṣọ Ìsẹ́yìn ló lè ń sọ nínú aláṣọ Ìsẹ́yìn ló lè ń sọ aṣọ tí ẹ̀rọ olówó fara mọ́ lówó èdè tí ẹ̀jẹ̀ olówó jogún dẹ̀ra ẹ̀wù tí ẹ wọ̀ ṣùkúṣùkú bámúbámú ẹni tó bá ń kọ́ bẹ́ nínú aláṣọ Ìsẹ́yìn ló lè ń sọ Adédìgbà Abíọ́dún Ògún ní alágbẹ̀dẹ àgọ́gọ́ oyèrò ń bí ọmọ awọ́rin tún ìrọ̀rẹ́ ní mọ̀gún alágbẹ̀dẹ abẹ́kú sékélé wọ́rọ́wọ́rọ́ bí alágbẹ̀dẹ ọba wọ̀rọ̀ Adédìgbà Abíọ́dún tọlọ́kọ́ tálàdá ni wọ́n máa sọ lọ́nà oko wọn ní jígbọ́jọ́ ti fúnni nírin jẹ èso ọ̀sọ̀gbẹ̀rì kóbìnrin náà òjé wòye ọmọ àti mọ̀ pé yan alágbẹ̀dẹ ọ̀ràn rìn ìrọ̀ akọ̀mí ilẹ̀ máa fárọ̀ wálé olóko ká méje nìrè méje lógún ògún alára ní jájá ògún onírè àti májàgbò ògún kọlá máa jẹ̀gbín ògún málámálà níjẹ ìkúrú funfun ògún onígbàjámọ̀ yún erí níjẹ ògún alápàtà ní mùjẹrẹ ojúmọ́ màmá ní mọ́kọ́mọ́ alápàtà ọmọọmọ pẹ̀rẹ́lẹ́ mọ̀gbọ́n alágbẹ̀dẹ abẹ́múlẹ̀ gẹ́lẹ́ lákàyé má ti wá lùgbó lákàyé má ti wá lùgbó ogun máa bá wájà lákàyé má ti wá ogun máa bá wájà o ogun máa bá wájà lákàyé má ti wá lùgbó. Adédìgbà Abíọ́dún bẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ Abdulrahman Ọláìdé wá mi bíbalẹ̀ nígbẹ̀wò Abdulrahman Ọláìdé ẹ fẹ́ fún mi lówó ẹ ṣé mo dúpẹ́ pẹ́ mọ́ sọ̀bà lájẹ́
wọ́n ní ń ta káàntì mi ẹ̀jẹ̀ ń ta káàntì mi o èmi ta ṣiṣẹ́ má gbowó owó onítàn lápò gbogbo wa ọbọ̀ lọ́mú yọ máa ràn yín lọ́wọ́ o iṣẹ́ dání yọ máa ràn yín lọ́wọ́ bá tọ́tọ́ bá rọlé dídí náà máa wò kó ara rẹ̀ ni ó ti dẹ̀nu ara rẹ̀ ni ó fi dẹ̀nu ni ó fi dẹ̀nu. Ọlọ́run ló fún wa ṣe ọlọ́run ló fún wa ṣe ọ̀tá fẹ́ ṣe lé ní àwa ọlọ́run ló fún wa ṣe. Káyìlá àká nọ́mbà mi nìyẹn o ẹ máa bó káàdì o ẹ máa bó káàdì fọmọ ọba ẹ máa bó káàdì kíákíá. Àpètè ògbẹ́jà ṣiṣẹ́ bí iṣẹ́ o jagun adéròmù ilé ọmọ ẹrú àwòjòkó ọmọ àgbẹ̀ dúdú orí òkèlè láyé ìgbani làkùkọ gàgàrẹ́ kọ́lé rúwà àgbẹ̀ dídáró wọn ṣùgbọ́n láyé òde òní àkùkọ gàgàrà tí ń kọ́lé rúwà wọ́n ti ń kọ́lé mọ́lé wọn lówó lọ́wọ́ àpètò òpó wọn sì mọ kí bàbá ẹ̀yìn rúwà òjòkó àgbẹ̀ dúdú orí òkèlè ẹ̀yin lọ́mọ olókè kan òkè kan mẹ́rin àdóbọ̀ ẹ̀ta bẹ̀rẹ̀ bọ́ ẹ̀ta bọ̀ ń bọ̀ lọ fọ́hùn ẹ̀ta ni wẹ́wẹ́ onígbà òkúrú ọ̀kẹ́ la kọlú ọ̀kẹ́ lọ bá ṣẹ̀ ẹ́ kú àpètógbò wọn sì mọ̀ kí bàbá ẹ̀ lẹ́rù wá sánilé o lẹ́rù wá sánilé ọmọdé rọ̀mú o lẹ́rù wá sánilé lẹ́rù wá sánilé o lẹ́rù wá sánilé ọdẹ rọ̀mú wá sánilé ọmọdé rọ̀mú ẹ̀kọ́ àfìdí balẹ̀ níbẹ̀ wò. Ajá tó yìn ọlájà mi ẹ̀kọ́ àfìdí balẹ̀ níbẹ̀ wò. Kò ní tán lọ́wọ́ yín o kò ní tán lé yín kò ní tán lọ́wọ́ yín o kò ní tán lé yín ẹ̀yin olólùfẹ́ mi kò ní tán lọ́wọ́ yín kò ní tán lọ́wọ́ yín o kò ní tán lé yín ẹ̀yin olólùfẹ́ mi kò ní tán lọ́wọ́ yín. Alópẹ́ nígbà tí wá o àpèkẹ́ o alópẹ́ nígbà tí wá ọba òkè ló fún mi nígbà yìí alópẹ́ nígbà tí wá ọláfúnkan mítà òbí ìkìlẹ̀ wọn sì mọ kí bàbá rẹ̀ ìlọ́rọ̀ gan mo bóyè kọ́lá ọmọ akẹ́mu wá kòtò lálàdé wà bàbá ẹ̀yìn òkúra dé àpèkẹ́ òpó wọn sì mọ kí bàbá ẹ̀yìn ọmọ lára ọgọ́ mo bóyè kọ́lá gbogbo lẹ́yìn ńkọ́ ìlú ẹ̀rọ ọ̀bọ lọ́wọ́ gẹ́ ìwọ̀fọ̀ ọ̀bọ lọ́wọ́ bẹ̀ wò wọ̀fà tó bá wọbẹ̀ láàárọ̀ kó tó dọjá alẹ́ Àjàgúnlá lóhùn ọgbẹ̀rán Àmọ̀sá lóhùn ọgbọ̀tọ̀ kéèyàn ọmọ ọlọ́run kún ó sì mọ kí bàbá ẹ̀yìn ọ̀ràn kún pẹ́ lóye ọ̀dà jẹ́ agbóló ajé pẹ́ lórí ọba ọ̀dà sanwó ọmọ ọlọ́run kún ó sì mọ kí bàbá rẹ̀ ọmọ òpin lágbìgbìn ọmọ òpin ìkùnpinlá ẹ̀yin lọ́mọ lásán lóko ògún mi dúpẹ́dúpẹ́ lájà ẹ jẹ́ ká fi lákéyẹ́ ká wá fògùn wọmọ ládàgbà. Ìlọrọ̀gùn ó sì mọ kí bàbá rẹ̀ ọmọ akẹ́mu wá kótó lálàdé wà bàbá ẹ̀yìn òpóra dérí
ọmọ alára ọmọ àjèrò ọmọ alára o ọmọ àjèrò lásìkò Ṣọlá ọmọ alára ọmọ àjèrò mo forí balẹ̀ fọ̀rọ̀gùn lá o ọmọ alára ọmọ àjèrò Ṣọlá ọmọ alára ọmọ àjèrò èmi kò ṣùbà fọ̀rọ̀gùn lá o. Ìlálọ́lẹ̀ mú ìlálọ́lẹ̀ mú ilé ọ̀ràngó ìlálọ́lẹ̀ mú nànànà ìlálọ́lẹ̀ mú ọmọ alára ọmọ àjèrò Taofik ọmọ alára ọmọ àjèrò èmi forí balẹ̀ fọ̀rọ̀gùn lá o. Ọyẹ́ máa rọ̀ mí lọ́rùn orin Àjíbólú ọmọ lolú àwọn fáǹsì mi ní tipẹ́ kan tá a ti ń bára wa ṣe Àjíbólú ọmọ lolú gbogbo lé ń kọ́ bàbá yíra bọ́jọ́ bá pẹ́ o Àjíbólú ẹkú láti là á kíra ẹ bàbá ríra bọ́jọ́ bá pẹ́ o bàbá ríra bọ́jọ́ bá pẹ́ ẹkún láti làáwí bàbá ríra bọ́jọ́ bá pẹ́. Àjíbọ́lá ọmọ lolú àjọmọ̀rí ò nílẹ̀ òbí àjọmọ̀rí ẹlẹ́wà òbí ọba àgùn àjòmí ọjọ́ mi tí mo fi dé gbọ́ ayaba bẹ́ẹ̀ ni wèrè pé ní òkú gbúdọ̀ gangan ajé ògbèrú mi sọ mí ẹni tó bá kúkú gbèrú ni ní sọ ni Àjíbólú ọmọ lolú ajé ògbèrú mi sọ mí ẹni tó bá gbèrú ni ní kúkú sọ ni ọmọ sọ gbódìlé ọmọ sọ gbẹ́dì ìgboro ọmọ asátẹ̀dọ́jà Àjíbólú ọmọ lolú àpò abilala láyà abisi gidigbẹ́dà lala sẹ́rí àlòmọ̀ òní àlòsọ onígbàgbé ṣiṣẹ́ létí ọjọ́ gbàkúrà mọ́ lọ́rọ̀ ni mọ̀kún lé tẹ̀rù tọmọ tó bá wọ sọ a máa sọmọ lókoto bẹ́ẹ̀ ni àwọn wọ̀fà ti wọn á bù síṣẹ́ wọn á rìn falala ẹ mọ̀ pé tí bàbá oníkálukú bá fẹ́ pẹ̀rẹ̀ àwọn òyìnbó ni bàbá àwọn olùkàlù tó bá fẹ́ pẹ̀rẹ̀ àwọn á sì máa dẹ̀gìrì ọwọ́ lọ́ba àgún fi ṣàtọ́kùn lẹ́sẹ̀ òkè tó bá dọjọ́ alẹ́ wọn a máa gún yẹn ilé èsù níporo ìjẹ̀sà tó rà wú nìyí olóbì kan ìjẹ̀fọwọ́ra mọ́ndíá lọ́wọ́ Àjíbọ́lá ọmọ lolú òkèké lásọ bàbá yín ní òde gbájọ ẹlẹ́gẹ̀dẹ̀ tiẹ̀ mi lásọ ìjẹ̀sà èyí ẹ bá rí bẹ́ẹ̀ kẹrà mi wálé Àjíbólú kí máa rí wọn jólóye ẹnìkan èyí jólóye dùn rẹ̀ ìjẹ̀sà Àjíbọ́lá ọmọ lolú ta ni ó wá jólóye dùn rẹ̀ bàbá rẹ̀ ìjẹ̀sà tó rà wó lóbi ẹlẹ́yọ̀ ọmọ àròdó òde ògùn yẹn jẹ èmi mọ bí tá a ti kọ́ bá a gùn tí fífún ni lóbi tó gbó ká mo mọ bí tá a ti kọ́ mẹ́wọ́ wá tí fi àpọ́nà ni ìjẹ̀sà mo lè fi gba gbogbo jóbi lámùrè ìjẹ̀sà bá wá bímọ tó bá fẹ́ sọ̀rọ̀ dání ọmọ wọn ní kí wọ́n ṣe irinwó àtàrẹ kí wọ́n sì ṣe òbí sọ́gọ́fà ọ̀nà tí ọmọ kékeré bá wá kí wọ́n kó ewu jáde ọmọ àyẹ́lérè Taofik àyẹ́ládé Taofik ilé àwọn bàbá rẹ̀ mọ́ wà wọn ò tí ì lọ ọba àgọ́ àjọmọ̀ orí ẹlẹ́wà wo bí àjòmí ọjọ́ mi ti mú èdè kó àyàbá bẹ́ẹ̀ ni wèrè pé ní òkú dọ́gẹ̀gàn àyẹ́ládé Taofik Àjíbọ́lá ọmọ lolú àjò gbèrú mi sọ mí ẹni tó bá gbèrú mi ní sọ ni ọmọ sọgbódìlé ọba àgbọn máa sàtàn dọjà ọmọ asọgbẹdìgboro àpò níyàn ọmọ abilala láyà abisi gidigbẹdà lala sẹrí àlòmọ onígbàgbé ṣiṣẹ́ létí ọjọ́ gbàkúrà mọ lọ́rọ̀ ni mọgún lé ẹrú tọmọ tó bá wọṣọ a máa sọmọ lókoto àwọn arìnfà làwọn àsìkò ṣiṣẹ́ ẹ mọ̀ pé tí bàbá oníkálukú bá fẹ́ pẹ̀rin àwọn òyìnbó ni bàbá àwọn oníkálukú tó bá fẹ́ pẹ̀rin àwọn àti má dẹ̀ ọwọ́ lọ́ba àgún fi ṣàtọ́kùn lẹ́sẹ̀ òkè
tó bá dọjọ́ alẹ́ wọn a máa gún eléèsù níporo ìjẹta tẹ́ gbọ́ tí kalẹ̀ má sọ̀wẹ̀ kàrí ọ̀rẹ́ o mo bá jẹ sàzóró mo bá jẹ sàzóró kàrí ọ̀rẹ́ o Àyànládé Tàòfíìkì Orógùnjókòó yìí n ó sì máa kí bàbá rẹ̀ kò yẹ ẹ̀sọ́ alágàjì kì í ẹrù oògùn ọmọ fún ọmọ gbó Ìkòyí olóòótọ́ ẹ̀gbìn fún ọmọ gbó ọmọ akúta kó ti rin arọ ni ògbélé Oníkòyí ògbélé ọmọ fún ọmọ gbó arọ ni ògbélé Oníkòyí òsinmi ogun lọ níjọ́ tí ogún máa yẹ tó pera wọn lóko ni wọ́n máa pọ̀ tún akin wọn a sì máa pò sí akin adẹ́jọ́lẹ̀ sọ́lé gbọ́n alákòóta bí ìran ló kó wọn rogun ogun náà lọ́pàá wọn tó fi ká àjọjọ ẹ̀rìndínlé ẹ̀rìndínlùta ẹ̀rìndínlú wọn sùn lókè pẹ̀ Àyànládé Tàòfíìkì mọ́ gbókè àwọn bàbá rẹ̀ àròyé níṣẹ́ bá kàǹgbé kíké níṣẹ́ ẹyẹ nínú òpó àpè kẹ́ bàbá mi kọ́ mi lórí èmi sì mú rin ìyá mi kọ́ mi lọ́rọ̀ mo méje. Oníkòyí ìdè Àyànládé ogun tó lọ dé ogun tó lọ Oníkòyí ìdè Ìkòyí ogun tó lọ dé ogun tó lọ. Ogun lọ burúburú lẹ̀sọ́ òdélé pé ọmọ fún ọmọ gbọ́n kò yẹ sọ ogun lọ burúburú lẹ̀sọ́ òpera wọn lóko wọ́n máa pọ̀ tún akin wọ́n a sì máa pò sí akin ọmọ fún ọmọ gbóhùn kò yóò lóòótọ́ ẹ̀gbìn gbórógun tí ó máa kúta kó ti ràn kò yóò ní kó ogun onírọ̀ láyéláyé. Ìkòyí la lè máa jagun títí báyìí ká má folè díẹ̀ kún ìgbà tí Ìkòyí wá lóko lè lọ́ba mọ́bí ẹ̀ dání ọkọ ń kóṣù kan ìyàwó ń kéwùrà ìgbà kan bọ̀ wálé pẹ̀kípẹ̀kí ló lè pàdé Oníkòyí lójú ọ̀nà olè àtòlè pàdé ọjọ́ra wọn àbí ọjọ́ra wọn ni wọ́n bá gé orí Oníkòyí ọmọ ṣèjéṣèjé wọ́n la Oníkòyí láyà ọmọ ọ̀gàràrà orí Oníkòyí yìí lọ bí ẹdẹ ó yí lọ bí Ìbàdàn bí Akímọ̀ọ́rìn ó yí lọ bí Ìyáwẹ́ gbàtọ́dọjọ́ kẹrìndínlógún orí Oníkòyí gbéra lẹ̀ ó dìde ó ní sẹpẹnẹsẹ kó ní ọ̀pá bàbàbàbà bẹ́ẹ̀ ni ó kéré òun lọ kò yẹ ẹ̀sọ́ àràgàjì kì í ẹrù o. Ìkòyí ọmọ gbọ́nyìn tó di mẹ́sìn lẹ́yìn ọrùn ọjà kẹsì Oníkòyí ó lè jẹ kó wọ́n fáwọn lè rodò kórógùn tó Ìkòyí wọ́n sì mọ̀ sí bàbá rẹ̀ ọmọ fún ọmọ gbó. Oníkòyí ìdè ogun tó lọ ìdè Ìkòyí ogun tó lọ. Àròyé níṣẹ́ bá kàǹgbé kíké níṣẹ́ yẹ nínú oko iṣẹ́ mi ni òwò mi ni mo lè kọrin mo lè jó ohun abínibíni kò lè wọn ná èyí amúlùdùn ṣẹ̀ǹbáyé wọ́dún àìdídé bí ẹni àkàn lérè èyí àpẹ̀sà wọ́dún àìdídé ìlú jùmọ̀ káàpẹ̀ káàmọ́ gbóhùn ẹnu mi àfikẹ́ ògbódé ọmọ bá dùúrà wọ̀ yèyé kalí ìdí ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ wò olúrorẹ ọ̀tẹ̀rẹ̀ tápà ọmọ ọ̀kùnrin ọ̀tẹ̀rẹ̀ ńlẹ́ ọmọ àfà àmọ̀ṣe mo lùkúdú mo jókòó sókè tó bóyá lè róté ńgbà ẹ bọ́ lọ́wọ́ ẹ̀yìn gbogbo yànlẹ̀ tó bá yẹn tápà yóò sì sinmi àgbàjà ìmọ̀ ọ̀sọ̀rẹ́ tápà wò nẹ́kọ́ níbi tí kìíní gbé ṣeré yèyé kàlídì kíkìní ọlọ́rẹ̀ jókòó jẹ́jẹ́ ilé kan mẹ́lẹ̀ yàmíyàgẹ́lẹ́ bàbá ti jí ká máa gbára wa lómi lọ èmi tí mo yọ̀rẹ́ tí mo yẹn tápà lálẹ́ ẹ̀ bí mi ẹ̀ pé kí ló túbá èyí kàlídì irú túbá ata túbá tìmátì túbá ipá ń tòró tó lóhùn òtúbá ọ̀tẹ̀tẹ̀ forí ẹ̀rí máa bò ní ọ̀tẹ̀tẹ̀ lé ọmọ àgbà mi rere. Èmi mọ tápà tọ́pọ̀ rẹpẹtẹ. Nọ́mbà mi wà lójú amóhùnmáwòrán. Èmi
gbẹ́kùnù Àpèkẹ́ ògbómọmọ ọmọ tápà tí ń jẹrú yeye Khalidi bàbá rẹ̀ ṣe tápà tí ń jẹrú bàbá tí ń ní tápà tí ń gbẹ́kùnù ọmọ ẹlẹ́gùn funfun epo abìrá nìyẹn ọmọ ẹlẹ́gùn funfun ẹ̀sọ́ mi ẹ̀ tápà ọmọ wọn jó ọ̀tẹ̀rẹ̀ ńlẹ́ tápà ọmọ àfàmọ̀ṣe tápà èjì nẹ́nẹ́ bàbó tápà èjì nẹ́nẹ́ àlùmídìí tápà èjì nẹ́nẹ́ bàbó àgbè tó dilé bàbá mi ó dilé Ṣéwù tèmi nìkan ṣoṣo Ṣéwù Ràmọ́ fásá ṣe wá àfìdíbalẹ̀ níbẹ̀ ń wo àbá mi ni bàbá mi ni Ṣéwù Ràmọ́ fásá ṣe ọlọ́run nípa yín lẹ́kún láéláé Ṣéwù Ràmọ́ fásá ṣe níṣòde lọ àfijọ́ àbá àti ń fi kálámọ̀ dámọ̀ lẹ́kún àyín ṣe kọ́ńdúkọ́ńdú mẹ̀tú owó àfìdíbalẹ̀ níbẹ̀ ń yá mi pa pọ́nbẹ́pọ̀ rárẹ́wà lóbìnrin ni mẹ̀tú ó pupa ìyá ẹ̀ pupa mẹ̀tú ó pupa àwọn ìyàwó ẹ̀ pupa mẹ̀tú ó pupa àwọn ọmọ ẹ̀ náà pupa èbó wádìí púpọ̀ lọ́dẹ̀dẹ̀ Ṣéwù Ràmọ́ fásá tí ẹ̀ ní ṣìṣe òde tẹ́ lọ tẹ́ ní dé Elédùmarè òní jẹ́ lè lọ àfijọ́ àfá àti fi kálámù dẹ́mọ̀ lẹ́kùn àṣẹ kọ́ńdúkọ́ńdú Ṣéwù Ràmọ́ fásá tí onírodò ọmọ àmúmi ṣákíní lóògùn ọ̀rọ̀ kin adẹ̀rín ọ̀pẹja àfiwọ́ wọn ògùn dòyè ìpàkó nípàkọ́ làwọn rí ẹni ẹlẹ́ni ní bá wọn rí tẹni ṣàkínilé o ọmọ ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ o ọmọ ọ̀rọ̀ bàbá o Àpèkẹ́ ògbẹ́ rí mi báyìí ọmọ Adéọlá iṣẹ́ tá a bá fi rẹ́ni Àpèkẹ́ jíjẹ làájẹ́ ọmọ Adéọlá ìmáàmù mọ̀sọ́ Adékúnlé Arówó àti ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ mú ọmọ Abógundé o àgbáyé ara gbósòkun Bógundé ọmọ agbóngbá orí kéke ó kú lágbàáyí máa fi rókò tó ní owó lọ́wọ́ bàtà àgbá ni wọ́n ti lù lọ́jọ́ ìlérí ọmọ Abógundé ló gbé kìkì débẹ̀ àrèlàgbáyé ọ̀bọ bàtà eégún ọlọ́jẹ̀ ọ̀bọ kàfó wọ́n ní ẹja bíi lókìlì abẹnú ajá kúrúgúsú Adédèjì Adéwálé Ọlámilékan ṣe wọ́n kó àfìdíbalẹ̀ níbẹ̀ ń Mọ̀súrà ọmọ Adékúnlé nìbàdàn Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbí fi karahun fọ́rin mu ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá ìlú Àjàyí ìlú Òjò ìlú Ẹ̀fúnṣetán Aníwúrà ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn bá ní sọ̀rọ̀ ìrẹ́ni lọ sójú ogun ìjàgbóró làrún gbogbo ọmọ Ìbàdàn másùmátọ̀ tèkó lẹ́kúkú jẹ́ ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé pòhùn àṣèjìrẹ́ lomi àbúmípòwẹ̀ nílé Olúyọ̀lé àsámọ̀ òkèdùn bí ẹ bá gbọ́ ọmọ òkè láńtìláńtì ọmọ Ládéjọ bí Ìbàdàn lé ọmọ àjòrò sùn ọmọ Ìbàdàn gbogbo lé ń kọ́ ògbín ní ará ògbodò Mọ̀súrà ọmọ Adékúnlé ará òde ògbólúńkẹ́ ni bàbá yín ọmọ apọn kébí ẹ̀ nípọnmọ ẹ̀yin lọ́mọ kẹ́yìn ọjọ́ tó ya kẹ́ ẹ gbé fọ́ya bẹ́ẹ̀ ní gbóǹkẹ́yìn ọjọ́ tó sà ẹ gbé fòsà láwẹ̀ ọmọ Adékúnlé kíkẹ́ ẹ̀yìn wá dìgẹ́ àmúṣẹyẹ ọmọ oníkẹ́ ẹ̀yìn ọba ìdílé ológbòdò ìkánmọ́lé ìkánmọ́lé kan má ṣe mẹ́kú mi ọmọ Adékúnlé lẹ́tí mọ̀ rẹ́yìn ọrùn pé ń dé sí ìmárùn ọ̀sán Adékúnlé Arówó àti ti béèrè àkáǹtì mi òun mọ̀kàn sójú amóhùnmáwòrán Àpèkẹ́ owó ti pọ̀ lálẹ́ yìí o Àpèkẹ́ owó ti pọ̀ lálẹ́. ẹsẹ̀ wọn kù náwó mi owó ní tán lọ́wọ́ yín
Olódùmarè ó máa ràn yín lọ́wọ́. Èkó lẹ̀ ń lọ ní Ìbàdàn ní Abdulrahman Ọláìdé, Èkó lẹ̀ ń lọ Ìbàdàn ní Ọlọ́run máa já àpàdé ọlọ́jọ́ ẹ̀sà mi o. Èkó là ń lọ Ìbàdàn ní Ọlọ́run máa já àpàdé ọlọ́jọ́ ẹ̀sà mi o. Apeke Ọlọ́run lè ní kí o. Apeke Ọlọ́run lè ní kí o. Òun la fún ni mo ṣeré fún o. Òun la dá ni mo mọ̀ pẹ̀jẹ́ o. Apeke Ọlọ́run lè ní kí o. Kéèsì yẹn ló fún mi lẹ́bùn tèmi. Bàbá ṣe yẹn ló fún mi lẹ́bùn tèmi. Ìjà bá ti dé alóhùn ọgbẹ̀gùn. Apeke Ọlọ́run èmi dúpẹ́. Ọlọ́run èmi dúpẹ́. Ọlọ́run èmi dúpẹ́. Kéèsì yẹn ló gbé mi dépò mọ́ wáyé o. Bàbá ṣe yẹn ló gbé mi dépò mọ́ wáyé o. Ìjà bá ti dé alóhùn ọgbàrọ̀ ní láyé Ọlọ́run èmi mọ̀ pẹ́ wá. Mo lára, mo lọ́ba, mo lára o, mo lọ́ba o. Àyà mi balẹ̀, mo lọ́lọ́run ọba. Mo lára, mo lọ́ba, èmi mọ̀ mo lára o, mo lọ́ba. Àyà mi balẹ̀, mo lọ́lọ́run ọba. Mo lára, mo lọ́ba, mo lára o, mo lọ́ba. Àyà mi balẹ̀, mo lára o. Ọba bí Ọlọ́run ò sí o. Àlọ́ba bí Ọlọ́run ò sí o. Ọba bí Ọlọ́run ò sí o. Ọba ńlá, ọba tó jọ ọba lọ. Àbí Ọlọ́run ò sí o. Mílí àti Balógun ẹ̀kọ́ àbí ìdíbalẹ̀ níbẹ̀ wọn. Ìyá mi ẹ̀kọ́ àti ìdíbalẹ̀ níbẹ̀ wọn. Ọmọ Balógun dà, ọmọ Balógun rèé òye. Ọmọ Balógun dà, ọmọ Balógun rèé òye. Ẹ̀rù ń bà yín ẹ wí o. Ẹ̀rù ọ̀pá ọmọ Balógun. Àgbọ̀n ta ni àtàgbé. Ìkàmùtù ta ni àtàgbà. Ẹ̀rù ń bà yín ẹ wí o. Ẹ̀rù ọ̀pá ọmọ Balógun. Balógun dodo, Balógun dodo. Ọmọ Balógun dodo, Balógun dodo. Ẹ̀rù ń bà yín ẹ wí o. Ẹ̀rù ọmọ Balógun. Ó bà. Lẹ́tí ṣó dàárọ̀. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi mo kí yín o. Gbogbo ẹ̀yin tó bá mi ṣí ẹ̀rẹ̀ lágbára Ọlọ́run. Olódùmarè á máa ràn yín lọ́wọ́. Iṣẹ́ yín ò ní ìdìṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó bá mi ṣí ẹ̀ tó bá mi kọ́mẹ̀ntì. Ẹ sórí kí yín gbogbo yín pátá wọn kí. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó iná ò ní tán wọ́n yín o. Ọwọ́ yín ó máa gòkè lágbára Ọlọ́run. Ẹ̀ní dẹni àná o. Iṣẹ́ yín ò ní ìdìṣẹ́ o. Ọwọ́ yín á máa ròkè o. Olódùmarè á bá mi dúpẹ́ fún yín o. Fẹ́ lọ sùn o.